àṣírí ayé kan tó rèé o àdìtú ńlá sì ni. ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ láti ara ẹyẹ tó ń fún ẹyẹ ẹgbẹ́ rẹ̀ lóúnjẹ. olówó lónìí ó lè di tálíkà bó bá dọ̀la. ǹjẹ́ ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà tó ní àgbàrá lowó? a ti rí ọmọ ọba tó di ẹrú rí láyé kan tá a wà yìí náà ni. a sì rí ọmọ òtòṣì ènìyàn tó di ọlọ́rọ̀ tó pọ̀. àwọn olówó lásìkò tá à ń rí láyé òde òní tá a wà yìí, ṣé àwọn baba ńlá baba wọn bí ìran méjì sẹ́yìn ṣé wọ́n lówó lọ́wọ́? ọ̀rọ̀ àwọn àgbà tó wí pé owó ò níran, ṣé lóòótọ́ ni bí? ṣùgbọ́n gbogbo owó tí ẹ̀dá bá ní tí kò lè fi ran ọmọlàkejì rẹ̀ lọ́wọ́ láti fa ọmọlàkejì rẹ̀ lọ́wọ́ sókè, orísun irúfẹ́ owó bẹ́ẹ̀ kì í pẹ́ gbẹ. àpadà sí olówó ló burú jù nítorí pé afẹ́fẹ́ lowó. ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára ẹyẹ tí ń fún ẹyẹ ẹgbẹ́ rẹ̀ lóúnjẹ nígbà tí ọjọ́ ogbó dé. àṣé ìṣe ènìyàn ní ìṣe ẹranko. ọ̀rọ̀ ṣókí ó tó fún olówó tó ní òye ọjọ́ iwájú. ìwọ tó o bá wà lókè lónìí, má gbàgbé láti fa ọmọlàkejì lọ́wọ́ sókè, láti fà á gòkè kí ìwọ náà lè pẹ́ kánrin kése lókè tó o wà. nítorí wípé olówó kan láàrin òtòṣì lòun náà o.